káàárọ̀ ẹ káàsán ẹ kúrọ̀lẹ́ ẹ kálẹ́ níbi gbogbo tẹ́ ẹ ti ń wò wá ẹ káàbọ̀ sórí Òjíṣẹ́ TV bẹ́ẹ̀ ni níbi tí a ti máa mú gbogbo ohun tó ṣe ń lọ lọ́lọ́kan ọ̀jọ̀kan wá fún wa ní orí Òjíṣẹ́ TV fún èyí subscriber wa a sọ pé ẹ ṣé both new one and the old one we say thank you very much owó tẹ́ fi bá wa like tẹ́ fi bá wa subscribe tẹ́ fi bá wa share náà ọwọ́ náà ò ní gbọ́mọ sí bẹ́ẹ̀ sì ni ọwọ́ náà àṣerere lágbára Elédùà bẹ́ẹ̀ ni kí ẹ tó wá lọ gbọ́ ohun tí a mú wá fún wa lénìí mo fi kí ẹ máa bá wa like ẹ bá wa share then ẹ bá wa subscribe ó yá ẹ wá lọ gbọ́ ohun tí a mú wá fún wa lénìí. Ẹ káàárọ̀ ẹ káàsán ẹ kúrọ̀lẹ́ ẹ kálẹ́ ẹ káàbọ̀ sí orí Òjíṣẹ́ TV ṣẹ́rí ohun tí mo mú wá fún wa lénìí àfikún náà ṣàánú wa ni o ṣẹ́rí ìmáa play fídíò kan fún wa ẹ rí àwọn èèyàn wa àwọn ọmọ Yorùbá wa tó wà ní Sudan táwọn Sudan ní pé kán lọ Sudan lẹ́ẹ̀lẹ́ẹ̀bẹ̀ yẹn tán wá ní kí àwọn èèyàn wa kán máa lọ tán kúrò ńbẹ̀ ọdẹ ti pa àwọn Nigeria government wọ́n ti sáyẹn owó ńlá pé kán lọ fi kó wọn kúrò ẹ jọ̀ọ́ àwọn Nigeria government kí náà dà wọn máa ṣe anything náà àwọn ẹni láti lè máa bẹ̀bẹ̀ nísìnyí pé kí àwọn ènìyàn wa kán help àwọn láti lè jẹ́ kán kúrò ńbẹ̀ àwọn tó lọ́mọ tó níyàwó gbogbo property wọn bó ṣe wọ́n bẹ́ẹ̀ nísìnyí mí máa ti waste dànù mí ìtakùtà náà máa tà dànù ẹ̀yin àgbààgbà Yorùbá ẹ̀yin tẹ́ ní owó lọ́wọ́ ní ilẹ̀ Yorùbá ẹ̀yin tẹ́ ní owó lọ́wọ́ ẹ bá wa help wọn ẹ má jẹ́ kí àwọn Sudan kán má kàn pa wọ́n dànù kó má jẹ́ pé bó ṣe ń pa wọ́n nílé náà ló ń pa wọ́n lóko bó ṣe ń pa wọ́n nílé ló ń pa wọ́n lájò ẹ má jò rí bẹ́ẹ̀ ẹ bá wa gbé ràn wọ́n dìde kí wọ́n lè kó àwọn ẹni yìí kúrò níbi tán wà yẹn kí wọ́n lè padà wá sílé at least mọ́ṣẹ́ wọn yẹn ó máa ní nǹkan táwọn náà máa ṣe fún ilẹ̀ Yorùbá wọn náà tún ti sàwọn náà máa ṣe fún ilẹ̀ Yorùbá ẹ bá wa dìde ìrànlọ́wọ́ ẹ̀yin olówó ọlọ́lá nílẹ̀ Yorùbá kán lọ bá wa kún àwọn ẹni yìí nígbà táwọn Nigeria government ti fail láti ṣe nǹkan tó yẹ kán ṣe. Good afternoon to all Nigerians. Good afternoon to the Nigerian government. Good afternoon to all our leaders that are there back home. Talking to you is Abdulrazak Olani Yoladoko, a professional teacher. I live presently at Algeria State, from where I relocated to this present place, the capital city, for the purpose of the evacuation announced by the embassy. Since 5 days ago, we have been informed that there will be evacuation due to the crisis in Sudan, specifically at the capital city called Khartoum. We really appreciated that. We never expected it. It came at the right time. However, there have been lapses for communication, and when the embassy officials eventually met with us, they assured us, and we were very happy with the meeting they had with us. However, afterwards, things have not been going on well. On Wednesday, a set of vehicles left to Egypt. They were promised that another 10 will come on that particular day, Wednesday, but it never showed up. The following day, Thursday, which was yesterday, we were promised that 10 vehicles will come in the morning, another 10 will come in the evening. Also, it didn't show up. Now today is Friday. The premises where we are is Africa International University, where they have the majority of Nigerian students. Because of that, other Nigerians have been invited to come around here. As you can see, there are bags of students and everyone here and there. Now, the major challenge we are having now is we need to move out of this place. The university staff are giving us an ultimatum that is enough. We need to leave. We need to leave. Please save us. We have children among us. As you can see, this is one of my sons. We have those children that are 2 weeks old. We have pregnant women among us. There was a video I made earlier. I'm making another one now. Please, we need your help. We need your help. Those in charge, please see us through. And we are pleading to the Nigerian embassy. They shouldn't be angry with the youth, with whatever they might have said. There's whatever might have happened. We just need to get out of this place.
Please, we need your cooperation. Please help us, the Nigerian government. May God explain to us what the plans are. This part of what they told us. On Wednesday, 10 vehicles will take off in the morning. Between after 2, 3, another set of vehicles at evening will take off. That will be amounting to 20 vehicles. The following day, which is Thursday, another batch of 10 vehicles. Yesterday. Right? Another 10 will take off. And by the evening of Thursday, everybody will have been packed from here. However, since that time, up to the moment, the only set of vehicles that have passed, that have gone, is all we knew. No information, no other vehicles. There have been different conflicting information. We don't know which of them we can hold on. Now, when it got to this place, this situation, individual states, individual school, parents of different students in some universities, for example, Arazi University, the parents of the students studying there arranged and they are planning to take their children. We had also Borno State, their government paid and tried to take their children. We the Yorubas, we don't know who to talk to. We the Yorubas, we don't know who to help except God. Now we are using this medium to talk to our elders, to the state governors of all the Yoruba states. We need at least 3 vehicles to evacuate us as Yoruba here. We can't stay longer than this. We cannot stay longer than this. We cannot stay longer than this. It's not safe for our children. We have among our women, those who are pregnant. We have among our women, those who have 2 weeks old. We have those children with different health situations. As we are, there's no food being provided. Okay, that's our responsibility. But every day the day it goes by, every now and then that it went on, they are getting rid of all the money that we have gotten for the traveling. Some of us have sold some of our properties with the hope that we're going back to the country. It's the worst situation. We don't know whether it will end soon or it will take long. Now, I'm pleading to all the Yoruba leaders, all the Yoruba elders that will be watching this video, that please come to our head. We only need 3 buses that can take the Yoruba students and Yoruba community out of this place to Egypt. And from there, the embassy can complete their processes. I'm pleading and pleading and pleading again. Please save our Yoruba people. Save our children. People of other states have been taking care of their own children. Please come to our aid. May God help you. Thank you. Ṣé ti wá rí nísìn? Mo ní ṣé ti rí nísìn báyìí? Ṣé ti rí ìdí tí ó yẹ ká fi gba Yorùbá nation báyìí? Ìdí gangan ara àwọn oríṣiríṣi ìdí tó yẹ ká fi máa gba Yorùbá nation lélẹ̀. Ṣé tá bá gba Yorùbá nation, irú nǹkan bẹ́ẹ̀ yẹn á ṣẹlẹ̀. Immediately ìfẹ́ tí wọ́n ti lọ kó wọn wá. Ibẹ̀ làwọn kan ṣì ń sọ wọ́n Nàìjíríà. Ibẹ̀ làwọn kan ṣàmú Yorùbá nation yẹn tó ṣà ń da gbogbo ẹ̀rú tó ṣà ṣe gbogbo ẹ̀ bó ṣe wù wọ́n. Ṣé rí, tí bá ní kí n máa sọ ọ̀rọ̀ pẹ̀lú ọ̀rọ̀ fídíò máa yìí, in fact ì máa sọ ọ̀rọ̀ kọjá yìí, ẹ má jẹ́ n parọ́ fún yín. Ẹ jẹ́ kí n bí àwọn ènìyàn wa lẹ́ẹ̀kan sí, ẹ jọ̀ọ́ ẹ bá wa dìde ìrànlọ́wọ́ fún àwọn ẹni yìí, ẹ jọ̀ọ́ ẹ jẹ́ ká dìde, ẹ bá wa dìde ìrànlọ́wọ́ fún wọn. Ọlọ́run á dẹ̀ ràn yín lọ́wọ́. Ẹ ṣé. Tẹ́ bá ti subscribe sórí Òjíṣẹ́ TV, ẹ bá wa subscribe sórí Òjíṣẹ́ TV, ẹ bá wa tẹ notification bell. See you next time. Ó dàbọ̀.